Africa Content TV. Ó tún bẹ́ẹ̀ bọ̀ máa ń bọ́ ṣòkòtò. Máa ń bọ̀ àtẹ́ǹtì nìkan ni mo ní. Bàbá ọ̀gá lọ́tà, ọ̀gá lọ fún jìtà. Ẹja kiri kọ́kọ́ náà mọ́tò ni mo fẹ́ fún yàn. Láyé wọn kò mọ́tò wọn fòdò yìí. Ìgbòho Santana. Ìgbòho Santana ẹ kú oríire òní o. Dáadé ó ti káṣà ẹni kó wá sọ̀rọ̀ àtìgbà mẹ́wàá ìtọ́. Gbogbo bá ṣe ń pe owó yẹn mo kàn kakuléètì ìyá mẹ́wàá nínú ìdí mo jókòó. Òjò bẹ́ẹ̀ lọ. Òní nígbà táwọn ọ̀run fún yín kúrò. Múlẹ̀ ìdánwò bẹ̀yìn. Ní ìwòyí àárọ̀ ọ̀la ara. Mo fẹ́ gbàdúrà fún yín. Rubi your country, Masayidabo. Làkàbò. Masayidabo. Ẹdíjú wòlíì Sọ̀rọ̀ pé òun wòye sọ pé làkàbò, Masayidabo. Làkàbò. Ṣé làkàtàbò, làkàbò, Masayidabo. Làkàbò. Indaboski. Bàóṣe. Màlúwà. Indaboski. Bàóṣe. Kí ló fẹ́ kú? Ọdún mo fẹ́ gbàdúrà fún yín. Látòmí lọ, láńlọ́ọ̀dù yóò ní rántí owó oníṣẹ́ jẹ́rú. Láti ó lè ní tí ó lè nìyẹn ó lè ní òwe kò bá yẹn ní. Ladies and gentlemen, standing before you, my name is Woliagba, the prophet with the oil of gladness. Níbi tí mo jókòó sí èmi wà nínú ẹ̀mí ni, ẹ̀mí là ń bá ṣiṣẹ́. Orí ẹ̀gbẹ́ wa gba ìlú báwo ni ìgbésẹ̀ tí wọ́n ti parí ìṣọ́ olúwa lọ́jọ́ mẹ́ta lọ àwájọ́jù olúwa owó mi dà àkórí náà mi dìda àjọ mẹ́ṣẹ̀ nìyẹn ó recognize pàmí tọ́pọ̀ àjànàkú àbá ẹ máa pẹ́ fún wa o we celebrate you I want to celebrate màmá Ayọ̀bá lógun. Màmá ẹ máa pẹ́ fún wa. Mo wà nínú àwẹ̀ yín lọ́wọ́ ẹ má gbá àwẹ̀ mọ́. Ṣé ẹ ti gbọ́ màmá? Wáìsà. Mo kí ṣàṣì náà. Ṣàṣì wà lórí ìjókòó. Èmi ni mo gbá àwẹ̀ fún ṣàṣì. Màmá Akálà. Màmá Akálà mo kí yín o. Ọmọ ìjọ wa. I celebrate you. Mo ṣe mo dúpẹ́. Délé. Sá. Délé. Sá. Délé ọmọ wòlíì. Sá. Àbújá kí àbúrò pé ẹjọ́ ìpèdè wọ́n kí ọjà abẹ́rẹ́ látàwùdá ọjà abẹ́rẹ́ dà àwọn tó ń bọ́ sí látàwùdá ọjà abẹ́rẹ́ láti ọmọdé ẹni wọ́n ẹsẹ̀ àwọn sàtánà ó jẹ́ kó lù ẹ̀ fáfọ́n gan. I want to celebrate King Solomon Bet. Thank you so much for being blessed. We appreciate you. Go to Sekiti. Woliagba Dele. Nínú oníṣẹ́ kọ̀ọ̀lẹ́dẹ́ àwọn wòlíì ní àríkòkò ayé èèyàn ká ṣẹ. Wọ́n bá rí àwọn wòlíì. Èmi nìkan ló jẹ́ wòlíì tó jẹ́ pé ogun tí mi ò bá ti lè ṣẹ́ fún máa ń dá padà sínú ayé ológun ni. Yes, torí mi ò mọ ibi tó ń rìn sí tó kún mi wọnú ayé ẹ̀. Lúùsì mẹ́ta ló gun ayé ẹ̀jẹ̀ ní tí ń bá lo mẹ́tẹ̀ẹ̀ta tó gun yẹn ọ̀dẹ̀ṣẹ́. Kúrò kí ni màá ní dìde wá lọ dá ìtọ́jú ibi ìlọ. Ó yà wá bẹ̀rẹ̀ iṣẹ́. Lúùsì mẹ́ta péré ló gun ayé ẹ̀jẹ̀ ní. Délé gẹ́gẹ́ bí ọmọ wòlíì tí mo kọ́ ní Bíbélì tó jẹ́ iye dáadáa. Dárúkọ àwọn ọba tó jẹ ní Bíbélì. Yes, kíákíá àwọn ọba tó jẹ pápápá tó ta ẹ̀. Ọba tó jẹ yes. Ọba Solomon. Correct. Number 2. Ọba Daya. Ọba Adékùnmí. Olùgbé kan dà fún ẹ̀. Ọba Daya. Ìyẹn ìbúkù ni àwọn ọba tó jẹ orí ẹ̀kú yes. Ọba Sọ́ni. Ọba Sọ́ni èwo. Abacha. Padà wáyé. Ọmọ yóò ṣe ọmọ ni. Ladies and gentlemen, please have fun. We love Santana. We appreciate what Santana is doing. That's it. It's our boy. Daddy, you have to Santana. Santana. Ogwe òní wọ́n mi. Méjèèjì. Ó ti pẹ́ tí mo ti ń pàgọ́. Ó ti pẹ́ tí dìdí gbàgbà. Dìdí gbàgbà. Gbogbo. Akẹ́kọ̀ọ́. Dìde. Tàbí tùdé.
Wọlé wọ́n ti cash out. Wọ́n ti cash out. Kékeré dìdí pẹ́pẹ́. Woliagba, mama sala, that is to say, what is Papa? Which one?